gbogbo tí ẹ ti láǹfààní láti máa wò mí. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín ìṣẹ̀dálẹ̀. Ní ibi tí a wà yìí, à ń ṣe àfihàn àwọn nǹkan àbáláyé wa. Ewé eléyìí ni à ń pè ní ewé ẹran. Ó ní ewé tí wọ́n fi máa ń pọ́n ọ̀lẹ̀, wọ́n fi ń pọ́n ẹ̀kọ, wọ́n fi ń pọ́n oríṣiríṣi nǹkan. Àrí oko la wà báyìí. Ògèdè ohun tí ó sì wà ní apá ibi tí à ń ṣàfihàn lọ́wọ́ báyìí ni ògèdè ewé ẹran. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ewé ọ̀lẹ̀ ni wọ́n mọ̀ sí. Orúkọ ẹ̀ gangan ni ewé ẹran. Ẹ ṣeun púpọ̀. Ewé ẹran àti ewé gbòdògì. A máa ń kọrin pé nínú ewé lóko gbòdògì ló ṣọ̀gá òwe. Nínú ewé lóko gbòdògì ló ṣọ̀gá òwe. Ewé gbòdògì tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ òun náà rèé. Tí a bá wò pẹ̀lú ewé ẹran tó jẹ́ ewé tí a fi máa ń sábà ṣe ọ̀lẹ̀, a fẹ́ wò pé bákan kan náà ni. Àmọ́ ìyàtọ̀ tó wà níbẹ̀ ni wípé eléyìí máa ń ní ìlà, nígbà tí eléyìí máa ń jẹ́ fẹ́lẹ́fẹ́lẹ́. Àkíyèsí mìíràn tún ni wípé ewé gbòdògì máa ń tètè bàjẹ́, kòkòrò máa ń tètè ní ipa lára tiẹ̀ ju ewé ẹran lọ. Torí wípé iṣẹ́ fífẹ̀ níṣẹ́ tiẹ̀, wọ́n máa ń fi pọ́n ẹ̀kọ, wọ́n tún máa ń dáàbò obì láti fi dẹ̀gbẹ́ obì tútù kó lè bá a di obì gbígbẹ. Àmọ́ eléyìí a lè fi dẹ̀gbẹ́ obì torí wọ́n bá ní fífẹ̀ rẹ̀. Àmọ́ ewé gbòdògì òun wúlò tí ó sì dáàbò bo obì náà tí kòkòrò ní ráyè wọ ibẹ̀. Àmọ́ bóun fúnra rẹ̀ bá dá wà lórí igi báyìí tó bá ti pẹ́, bí ó ṣe máa padà rí lélẹ̀. Àmọ́ eléyìí báyìí bí ó bá tiẹ̀ máa jẹ gan, ètè etí ni ó ti máa jẹ. Ẹ ṣeun púpọ̀.